ashhadu an la ilaha illallah. Assalamu alaikum gbogbo muslimi okan pataki lara sunna nabi ta fi le wa ojuri olohun jere aye ati taliki ama ni umrah sise lore kore fe ni tolohun ba yonda fun lati wa se umrah onifokan bale you fit fly pelu ajosepo baka travels ile ise sewa ke ugba golu lo silekun e oni beji gba kogbi irin ajo esin to fi mota fe ka se umrah ni makkah madina ka wa dari si dubai lati wednesday ojo kedogbo osu kejila odun yi titi di tuesday ojo keje osu kini odun 2020 etete kosolu le ise you fit fly ni block 7 plot 15 7 up road oluyole main estate ring road ibadan tabi lolu le ise baka travels to wa ni rainbow bus stop opopona iwo road si ojo ibadan telephone 0703 711 7801 tabi 0807 881 9014 irin ajo umrah ti dubai ajosepo you fit fly pelu baka travel irorun lo bade أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم السلام عليكم ورحمة الله وبركاته أكن يوم يوان نوسي كاكري بوغبا بانلا يي إكي أولون أولا أولون أولي أجنجت أولون كما بانو بي ومحمد صلى الله عليه وسلم كيكي أولون ما بانو رالي أنبي ike olohun ola olohun ko tun ma ba won sabi anobi ati gbogbo eni to gbo to gba to tun wa tele titi dijo keyin alao mahami akira wa dada alafia olohun ike olohun ba se n toro fa anobi mo mo ko tun ma ba gbogbo awa na gbe o gbogbo eni to nife ododo toro olohun ni ya ayyuha alladhina amanu taqullaha wa kunu ma'as-sadiqin toto olohun Olorun ni mo pe yon nigbagbo ododo epaye mi Olorun e wa ma wa pelu awon ta ni o awon ton so dodo Olorun jo ma sai ba wa ma sai ta wa na mo lododo ile ta nse ma sai fi albarika si fun gbogbo wa lori ise Olorun Olorun ma ye wa nsa ma ye wa ko nu en ton so dodo Allahumma ami akeyin ya wa akeyin baba wa to e ma binu pe a se program fun program wa en se segesege gbogbo yin te pe tori mi o joko loju kan ba se lo ki lagbaja la nki ta me du gbogbo awon agbalagba wa gbogbo won la nki akikikiki aka won gbogbo won temi lagarawu o ki gbogbo yin parapata gbogbo yin awon temi lagarawu o se nta ki a de dupe fo Olorun gbogbo awon ti loju na lagarawu ladugbo mi mo ki gbogbo yin daada tori pe ti mi o ti expect lodo awon temi pe kon gba ododo pe ododo lo nso mo expect ka won lo mi ta ko ododo mo reti boya bi 40 or 30% pe kon gba pe wo awo gba n to nso iro ni sugbon wa gba n to nso yi ododo lo nso ko si ro nbe to ba je ro ni awa gan mo ododo amoro awon elomi sonu awon eyan gan won ni awa nse ranu ti wa nse lo ni amo pododo lo nso awa gan mo po si la wa nse o but ododo lo nso a le ta pododo afen to olon ba be je iya lo ma wa gbogun tododo olon jo ma se wa leni iya olon jo ma se yoro si gbogbo eyin te wa ladugbo mi lagarawu gbogbo Lagos Island ko senti mi o ki gbogbo eyan fa te wa nilu Eko Imamu Eko aki gbogbo yin titi to fi kan mamu badon baba wa mamu badon mo ki yin o tori ilu badon mo wa bayi ilu badon mo wa bayi mo ki baba wa imamu badon gbogbo eyan afa wa nle ke o la to wa nba to fi kan madule arobi aki gbogbo yin daada aki to lo be yen ko lo ki baba wa seun baba wa aba muidina jani belo Olorun jo adagba yowo kowo Olorun ni jo sele si baba wa mo lo ka won na lana awon baba wa ke o gba gold ninu ilu won ni ibadan yo ibadan ni baba wa mu wa pelu won lana na ma se wa pelu won na la wa pelu egbon mi Sunday go awa papo na ni Olorun jo Olorun ma se baba pon gbogbo yin le ko se nta ki baba wa si baba kilo ko e baba mu idin belo aki yin daada baba daada ninu baba gan dun pe
iwo mo yi n to nso ah o ti buruju kini kon baba yin na la bi jo eyin la bi jo eyin la bi jo ise ta ba lowo yin te se na ni nta ba lowo yin na ni eyin le gbododo dani eyin na gbododo dani eh o ma n royin e pe wo ariwo ise re lotun ariwo ise lo si ki lo de iwo mo yi eh won tu ba mi soro n se wa si won ah iro o ma fo si won ma se kini kon baba na pada so pe ah to do do lo nso odo lo nso to to iluwa ti pin ipin ibi bayi ori bayi ile hausa ori bayi amo ti le yoba oro oro yin yoba gan ti eye wa baba gan so lana eh olodun jo ma se ba wa sanu baba wa mu idina jani belo olodun ba wa du won gbogbo awon mo won atawon ajana si won olodun jo ba wa yonu si gbogbo won patapata gbogbo everybody to wa pelu to so to rogba yi baba wa ka olodun jo ba wa du gbogbo won nu ola la haula wala quwwata illa billahi alil azim to idi sabab bi abikina ma pe e ma ri pe ako mo ko ilorin geri alimi laaro yi mo ma de lorin laaro yi to re a ma lo lorin ma se kini kan a kilode bawon kan se nife sododo lawon kan nife si awon kun to pariwo pe e kilo fun ko ma wo lorin to e ku pale mo mi laipe ma de lu bi isni lai ma de lorin laaro yi e wa duro de mi o a fe ki mi ewa nbe a pade yin te do fe ki mi un bon lorin to an ma de lorin bi isni lai au karian bi isni lai ma de lorin se ti gbo to gbe beyin kan se pe ni fi ododo lawon kan ni fi ododo iwo tinu ba wa n bi o to wa poko te lorun pe mo wo lorin se fe nu e pade ba mi nbe gidi ni o mi wa ba everybody ja mo wa ki yin ni ṣùgbọ́n tó bá ṣagidi tó bá ní pé o lè wọ lọ́rin èmi ò sáwọn àfa àkọ́kọ́ mọ́lẹ̀ pẹ́ ìgbọ́dọ̀ wèkó olóríire pọ̀ lọ́rin olóríire àwọn àfa tínú wọn dùn tó ń wò pé wọ́n ní o máa wọ̀ lọ́rin nílùú wa làwọn kan sọ bẹ́ẹ̀ àwọn àfa gidi tọ́lọ̀ ń yọnu sí pọ̀ lọ́rin tó ń wò pé àwọn ọ̀tá ló ń sọ pé kò máa wọ̀ lù wa níbo làwọn báwọn tí wọ́n ṣe jẹ́ kò máa wọ̀ ní ìlú lọ́rin báwọn tí wọ́n ṣe jẹ́ lọ́rin ma bọ luwa awa la ni luwa awon temi no de wa mi awon temi ton duro re ton wa lo rin won di gbe pa pe ki ta lo ni ki afa saidi ma wa lo rin awa ni fe ododo awon la won ni fe si o le ma soro o le ma so dodo bi wo je nso oro ti wo nso oro ta awon agba afa wa nso re ta won mo won le gbe ton le se mo ni wo gbe dani yi ka wa ni pe wo ton so oro ta won baba wa awon baba àwọn àgbà àfà ṣé wà límì tó ń sọ pé ẹpẹ bọrẹ ẹ n táwọn bàbá yẹn sọ rèé torí pé gbogbo wá ti wá pin kìí sìn ni pé kò wá fẹ́ gbẹ́rú ẹ̀ wọlé táwọn kan wá ní àgbà kó wá sọ àárọ̀ ni àgbà kò má bọ̀ wá kíwà ṣó ti gbọ́ máa bọ̀ ọ̀rọ̀ pé wà ń sá sẹ́yìn wà ń tìdí sẹ́yìn kí ló ń mú ẹ̀pọ̀ ń tìdí èmi mọ́mọ́dù èmi ò jẹ́ ń tìdí náà ibi tó ma ní kí èmi máa lọ ẹ máa wò pa ẹni kí èmi máa wà bẹ yóò rọ òjò ẹni kí èmi máa wà sí ibì kan báà lè máa yẹ sọ bẹ tó bá lọ lọ́ní o wọ́n lè ṣe kíní kan irọ́ ni fẹrẹkúnfẹ ẹrù lájọ ń dábara wa ṣẹgbọ́ fẹrẹkúnfẹ ẹrù lájọ ọkùnrin ẹni tó bá jọkùnrin tó dúró rè tó bá sọ pé má débi kan tó bá jọkùnrin kò ní tìdí mo máa ń sọ fún yín pé ẹ má kàn tẹ ń wò pé àwọn jaanu ni kò tó bẹ́ẹ̀ kó wá sí nàìjíríà mọ ni ẹ kí ẹ má wá sí nàìjíríà kò hun mi wá ni tó bá hun mi wá mọ̀ ń bọ̀ kò hun èmi kí n wá ni ṣùgbọ́n tó bá ti hun mi wá mọ̀ ń bọ̀ ókè o mo tún wá ọ̀rọ̀ pé mo wá yọ̀wọ̀ lọ́rin o wá gbọ́ pé wà torí ẹ̀ mo yẹ ṣe fídíò ń sìn o mi ò yọ̀wọ̀ lọ́rin mọ̀ ń bọ̀ o màá débẹ̀ láìpẹ́ ṣó ti gbọ́ mo ti ń bọ̀ o mo ti wà ń bàdùn wà láìbàdàn mo wà báyìí mo bọ̀ ma dé lọ́rin láìpẹ́ yìí kí n tó jáde nílé ń sìn ni mo ṣe ní kí ọkọ ṣe fídíò ìkó ba lè máa mọ̀ pé mo ti ń bọ̀ gbogbo eré tó a fẹ́ sá tètè sá ṣó ti gbọ́ ọlọ́njọ́ má ṣe àṣẹ rọrùn a kí gbogbo wa dáadáa gbogbo ẹ̀yin olólùfẹ́ òdodo tí báyìí tún dé lọ́rin a tún ṣe fídíò ó lè bá wa tẹ lọ́rùn pọ̀ mo ń bọ̀ ṣó ti gbọ́ tí bá dé lọ́rin a tún ṣe fídíò
wa ma kun ba ma la ri mule ni bo mo nbo o sin tun ma se wa la se olohun iwo wa lati eniyan ko kan emi o mo bi mo se buru to bo mi o baja wa alaafia mo gbo wa si lo rin se ti gbo olohun jo ma balu lo rin je gbogbo ile awon afa to gbododo dani lo rin olohun ni jo baje olohun jo gbogbo gbogbo awon afa to wa nilu lo rin olohun jo ma ba won je baba wa o ba lo rin olohun jo ma se ba wa olohun ma se ba wa ko baba wa o ba lo rin le baba wa imamu lorin akiyin baba wa imamu gambari akiyin imamu fulani akeyin na gbogbo eyin ololufe ilu lorin mo kiyin tori pe mo le maraye de odo pupo nu awon eyan e ma binu tori tolohun mo ki gbogbo eyin agbalagba ilu lorin gbogbo awon shanko ilu lorin gbogbo eyin afa teni fi ododo mo kiyin bo mo nbo nsin o mo nbo lorin laipe yi mo nbo ade ki ma de se video lori ma de lori ma de gbogbo bi ti o fese re le nlo yoba yes o de bi be ni mo nbo o de bi o de be o de mo nbo olohun ma se ba po gbogbo everybody le o olohun ni balu lori je ko center ki o center ki gbogbo eyan afa eyan agba afa wa lotun lo si akin daada pe ki yonu olohun ko ma tori te ru mi ba ti e wa wo lorin ma aside si tu won wa oyo wa ni ko se so fun nbo mi mo se video sun ko ba lu pe mo nbo so ti gbo mi o nsole ojo ni wo mi o nsole ole lo ma nkile pe ma wo luwa ma se kini iwo lo ni lu ni iwo ti wo ba jo lori ibu o mo ko lori re po jo lori ilu mi wa je po lori ibu lo po jo lori re lo bo ni lori olori re po jo lori ibu lo iwo lo fura olori re o pojo lori ibu lo nilu lorin iwo lo mo tori bo wa wa nu lori ibu si wa boju ori ibu ti e wo gbo ara lori pe olori ibu ko lo ni gbo iwo lo lori ibu iwo lo ya mo yo lori ibu olori re o pojo lori ibu lo nilorin iwo lo mo o fura mo nbo wa lati eniyan o ko tele ma lari mo le ko gbo soke ko ma je o gbe wa lati eniyan so ti gbo mo nbo olorun jo ma se se rorun a ki gbo mo ko tele sare se short video yi ni o fun gbogbo eyin te nife ododo patapata te pe ne nife ododo mu kin ani afa sai do lagidi o na omo kure ati so ko ma lo igbagbe e o ko je ti yan so mu pe e ma lo bi ko emi o olorun ni wala takshawhum wa akshawni in kuntum mu'mini olorun lo so be ma beru eyan kokan ma beru kokan emi olorun ni ko beru to ba jo ni gbagbo ododo se ma wa tun ma beru eyan ma le tun ma beru olohun mi n se ni gbagbo ododo mo ni gbagbo yen ti o ti sa lo niyan o ti o sa jinajina si mi niyan ma wa ni to ba de lo ni gbagbe e mo tutun so fere kun fe eru lajo n dabara wa olohun jo ma se se orun a ki gbogbo everybody dada baba wa abawo ba lorin olohun jo ma lu yin pa fun wa nsin o olohun je dagba te dogbo gbogbo awon mo ba lorin olohun jo ma so yin dero eyin baba wa oba lorin ba ro yin ki baba wa ma paro pe sheu wallahu yasimuka minan nas olohun jo ma pa yin fun wa nsin ola la haula wala quwwata illa billahi al-aliyyil azim tabati le lorin ma se video subhanaka allahumma wa bihamdik wa nashhadu an la ilaha illa anta wa nastaghfiruka wa atubu ilayk fassalamu alaykum wa rahmatullahi wa barakatuh. Gbogbo Mùsùlùmí káàkiri àgbáńlá ayé, ilẹ̀kùn hajj àti umrah ìrọ̀rùn ti ṣí. Láti ṣe hajj àti umrah onífọkànbalẹ̀, ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Làṣẹ wá ń gbè wá láti wá jẹ nínú àǹfààní tí ọ̀pọ̀lọpọ̀ ti ń gbádùn. Lábẹ́ iléeṣẹ́ Save Your Soul Hajj and Umrah Services, èyí tí Alhaji Saheed Shitu léwájú ẹ̀. Ẹ kúkú ti mọ ti Saheed Shitu wípé ìlànà Sunna.
lọ́tọ̀ bí ànábì ṣẹṣẹ umra àti hajj láṣẹṣẹ o ètò tó gbópọn ni alhaji saheed shitu ti ṣe sílẹ̀ ilégbé ìrọ̀rùn tí ó jìnà sí haram ní makka àti madina ṣiara ọ̀fẹ́ pẹ̀lú àwọn àfa onímọ̀ oúnjẹ tó dọ́sọ̀ ní makka àti madina ìtọ́jú tó péye láìgbò láìyẹ̀ pabambarí ẹ̀ ni pé àǹfààní sadiẹdiẹ ń bẹ lọ́dọ̀ wọn láti wá jẹ́ alábàápín nínú hajj àti umra ìrọ̀rùn 2020 ẹ máa pe Savior Soul Travels and Tours lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +447 9461 18721 tàbí +447 9461 18722 àràfà 2020 Savior Soul la ń bá lọ.